ètò ní Àjọkẹ́ Adémọ́dé bí ìṣe mi. Mo wà pẹ̀lú àwọn arẹwò obìnrin lọ́jọ́ tòní o. Ẹ jẹ́ kọ́kọ́ kí wọ́n nílé òkè o ọmọ ọlọ́fin ajá ká mọ́ gbọ́ o. Ọmọ àròjọ òjòyè mọ́ gbọ́ bí mo ṣe ń kiri àwọn bàbá tó bí ọlọ́mọ. Níjọ́ ọjọ́ òun tó gún lọ́jà lọ àwọn bàbá tẹ̀yìn. Òkè ńláńlá ni òjògbó ọjà yín nílé òkè o ọmọ ọlọ́fin ajá ká ọmọ àròjọ òjòyè ọmọ àdélé tèjì. Bí n bá wá fẹ́ dé lọ́rin Àfọ̀njá ọmọ ẹnu dùn jùyọ̀ nílé àmọ́ ilé wa o. Ìlọrin gèrè àlìmí ti wá ìlú tó tóbi torí àwọn lẹ́gùn ó lẹ́sìn lẹ́gùn sí àwọn ọmọ àìdógó ní ìláyà àti ọmọ èdè ọ̀pọ̀ ọ̀gbọ̀rọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ olóṣèlú Àfọ̀njá nílé Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùn jùyọ̀ tí n bá wá fẹ́ yà kí wọ́n nílé wẹ́rẹ́lẹ́ o. Ẹ jẹ́ kí wọ́n nílé jẹ́ ẹ̀bú ọmọ èrè ní ìwà o. Ọmọ alárẹ̀ ọmọ Adúmọdé wọ́n ní bó bá wù jẹ́ báwùn ní ẹ̀ ní wíníwíní. Bó bá wù jẹ́ báwùn ní ẹ̀ ní wíníwíní. Bó bá tún wá wù jẹ́ wọ́n afẹ́ ní rẹ̀ wọ́n kù ní ìsọ̀tún àjẹmọ́ ọmọ ẹlẹ́gẹ̀ẹ́ mọ́ àbíjọ́. Tàbá wá fẹ́ kí wọ́n nílé kó akéèté ìlú ọgbọ́n o. Èkó àdèlé ọmọ arómi sálẹ̀ gbẹlẹ̀ gbé ọmọ kútèrè àṣà lóògùn. Wọ́n lọ sáà ní ẹsẹ̀ mọ̀mọ́ sọmọ kútèrè òṣògbò bíi kútèrè ọmọ àtìpàǹkù bẹ̀rẹ̀. Ọjọ́ ní lọ́wọ́ àwọn tó jó lọ́wọ́ wọn mú bánu. Kò sẹ́ni tó gbọ́wọ́ bòde nílé àwọn tó yẹ sófì Lẹ́lẹ́kìtì kẹ́tẹ́mọlókè méjì ìtakọ̀tàbò lórí ara wọn. Ayọ̀kẹ́lẹ́ yín o ìgbà tètè jí bọ́bọ́ bàdé di àpẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èkìtì onífẹ̀ràn ọkà gẹ́gẹ́ bí wọ́n ní bí wọ́n bí ojú. Ẹni pé jẹ́ lọ́rẹ̀ lẹ́kìtì ọmọ olókè méjì ìtakọ̀tàbò ọmọ ọmọbàrà sábẹ́ ewu jẹ́. Ẹ̀ẹ́dì sáró ọ̀rọ̀ ìtànṣẹ̀dálẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ bí Èkìtì kété ọmọ ẹkùn náà. Ọmọ ẹkùn náà.